ó san gbèsè lórí igi, ó san gbèsè lórí igi nípa ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ó san gbèsè wá lórí igi. Gbèsè àti ìrandíran tí bàbá ńlá wa ti já, gbèsè ẹ̀jẹ̀ inú ìran tí a ti jáde, bàbá mi ti fẹ̀jẹ̀ rẹ̀ san ó san gbèsè mi lórí igi. Gbèsè ẹ̀jẹ̀ tí wọ́n ti jẹ́ sílẹ̀ di àrọ́mọdọ́mọ inú ilé ta ti jáde, èyí tí wọ́n fi ògo ìwà sáyé wá san nínú ìmúlẹ̀ òkùnkùn, bàbá mi ti fẹ̀jẹ̀ rẹ̀ san ó san gbèsè mi lórí igi, ó san gbèsè lórí igi. Bàbá mi ò, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, àríro àlá alápá kábíkábí bàbá mi ọ̀rọ̀, Ọlọ́run tó wà kí ayé kó tó wà tí ó sì máa bẹ nígbà táyé ó sì ní sí mọ́, Ọlọ́run àwọn ọ̀ràn ńlá, ó san gbèsè lórí igi nípa ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ó san gbèsè mi lórí igi. Mo kí ìwọ olùgbọ́ mi àti ìwọ olùwò mi, mo kí ọ kú oríire nítorí wípé ẹnìkan ti san gbèsè tí ìran ti jẹ nínú ilé tí a ti bí ọ. Gbọ́, àwọn baba ńlá ilé tí a ti jáde, wọ́n ti ṣe ẹ̀yáwó gbèsè ìran, wọ́n ti yá owó. Gbọ́, owó tá ń nákọ́, wọ́n ṣe ẹ̀yáwó agbára. Gbọ́, wọ́n ṣe ẹ̀yáwó òkìkí. Nǹkan kan báyìí ni wọ́n fi dúró, ògo àrọ́mọdọ́mọ ni wọ́n fi dúró, ògo ìran ni wọ́n fi dúró. Abájọ tí èmi àti rẹ̀ wá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni báwo mọ̀ ọ́ ṣe, abájọ tó fi ń bára rẹ lójú orun pé ó ń jájọ àjọ kíni, àwọn àjọ gbèsè ìran tí bàbá rẹ ti jẹ, èyí tí wọ́n fi ògo ìwà sáyé àwọn ọmọ san. Abájọ tó fi ń rí ara rẹ lójú orun wípé wọ́n jí nǹkan lọ́wọ́ rẹ, ṣùgbọ́n gbọ́, èèyàn kan ti san gbèsè yẹn, ẹni tó san gbèsè, èyí tí ń ṣe Jésù Kristi, ẹni tó wá sí ayé fún ìwọ, tó wá sí ayé fún èmi, ẹni tó bó ògo sílẹ̀ lọ́run, tó wá sí ilé ayé, tó gbé àwọn ènìyàn, ó lọ sórí igi àgbélébùú, a kàn án mọ́gi nítorí tirẹ̀, a kàn án mọ́gi nítorí tèmi. Ẹ gbọ́, adé ní adé ẹ̀wọ̀, ẹ gbọ́, agun lọ́kànlá, ìṣú ọwọ́, ìṣú ẹsẹ̀, ẹ̀jẹ̀ jáde, ẹ̀jẹ̀ jẹ́ san gbèsè ìran tí a ti jẹ. Ṣùgbọ́n gbọ́, gbèsè yìí ò lè ṣe é san láì jẹ́ pé ọmọ ẹni tí Jésù Kristi Olúwa wa jẹ́. Àyàfi tó bá mọ Jésù Kristi tó gbà á gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà rẹ, nígbà yìí ní gbèsè yẹn lè parí nínú ayé rẹ. Gbọ́, bóyá o tiẹ̀ ti gbọ́ nípa Jésù Kristi, àbó o ti gbọ́ nípa tó ti wà lójú ọ̀nà rí ṣùgbọ́n tó ti kúrò, àkókò ní fún ọ láti lọ lóhùn kẹ́lẹ́kẹ́lẹ́ bí o ṣe ń gbóhùn mi kí o tó wọnú àdúrà yìí lọ, nítorí pé àdúrà ìtúsílẹ̀ ńlá ló fẹ́ gbà. Bí o ṣe ń gbóhùn mi máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa mi ò tí ì mọ̀ ẹ́ rí, ṣùgbọ́n mo gbọ́ báyìí mo mọ̀ ẹ́, mo ṣetán láti gbẹ̀ gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà mi. Mo ti mọ̀ ẹ́ rí, ṣùgbọ́n nítorí ìdí kan tàbí ìkejì mo ti yà kúrò lójú ọ̀nà. Olúwa jọ̀wọ́ rà mí padà, ṣe ìràpadà mi, pa mí padà wá sílé. Bó ṣe ń sọ yẹn, ẹ̀mí mímọ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ń gba ìṣàkóso. Bó ṣe padà ságbóre, ọwọ́ àánú Ọlọ́run kó gbà padà wá sílé. Bó ṣe jẹ́wọ́ Jésù Kristi lórúkọ tó gbàlà yẹn, iṣẹ́ àmì àti ìyanu ńlá kó bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ l'Olúwa wí, Jésù Olúwa wa. Gbọ́, a lọ nínú àwọn àdúrà ńlá kan, mo fẹ́ kó fetí sílẹ̀ láti gbọ́. Gbèsè ẹ̀jẹ̀ ìran, èyí tí wọ́n ti jẹ nínú ilé tó ti jáde, èyí tí wọ́n fi ògo àrọ́mọdọ́mọ san nínú ìran tá a ti bí ọ, mo wí lẹ́kùn ẹ̀jẹ̀ orí igi àgbélébùú, ó yá kó lọ san lórí rẹ lórúkọ Jésù Kristi. Gbọ́, májẹ̀mú ẹ̀jẹ̀ èyí tá a fi bí ọ tó ṣílẹ̀kùn fún gbèsè ẹ̀jẹ̀ tí wọ́n jẹ nínú ilé tó ti jáde, èyí tó wá fi ògo san, èyí tó kọ sínú làálàá, èyí tó fi ayé rẹ sínú ìgbèkùn àwọn alágbára tí wọ́n darí ìṣàkóso ayé rẹ, lẹ́nìí májẹ̀mú ìtàjẹ̀sílẹ̀ orí igi àgbélébùú, ó yá kó ṣe ìtúsílẹ̀ rẹ níbẹ̀. Gbọ́, májẹ̀mú èyí tó gbé gbèsè ẹ̀jẹ̀ ró nínú ìran tá a ti bí ọ, èyí tó wá mú kó máa ṣe bí ẹni bó mọ̀ ṣe,
èyí tó ṣílẹ̀kùn ayé rẹ fún àìsàn àti ìrandíran. Bíbélì wípé bí ìyá ti rí bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ̀ obìnrin rí, èyí tó mú kó máa kojú onírúurú àìsàn, èyí tí wọ́n wá ti mọ àìsàn mọ ìdílé yín. Ẹgbẹ́ o, gbogbo májẹ̀mú tó gbé gbèsè ẹ̀jẹ̀ yẹn ró nínú ayé rẹ, mo wọnú májẹ̀mú èyí tá a gbé kó sórí igi, èyí tí ń ṣe Jésù Kristi, èyí tó tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ lẹ́yìn májẹ̀mú ìtàjẹ̀ sílẹ̀ Jésù Kristi lórí igi àgbélébù, ó yá kó tú ọ sílẹ̀ níbẹ̀ lórúkọ Jésù Kristi. Gbọ́ gbèsè ẹ̀jẹ̀ èyí tó jẹ láti inú ìyá tó ti bí ọ, nípasẹ̀ ẹ̀jẹ̀ bàbá àti ìyá, èyí tó forí kó wáyé lábẹ́ ìyá tó bí ọ, èyí tó wá ń fi ògo san, abájọ tó fi ń rí ara rẹ wípé ó ń ṣiṣẹ́ lójú oorun. Gbọ́ o, wọ́n mú kó ní nǹkan kó dàgbà láyé ṣùgbọ́n ò ní nǹkan àgbà lójú ayé. Bẹ́ẹ̀ ni gbèsè ẹ̀jẹ̀, gbèsè ẹ̀jẹ̀, gbèsè ẹ̀jẹ̀ èyí tó ti jẹ láti inú ìyá rẹ, láti inú ẹ̀jẹ̀ bàbá àti ìyá, lẹ́yìn ẹ̀jẹ̀ orí igi àgbélébù, ó yá kó ṣe ìtúsílẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.